Yes. Ẹ jẹ́ kí a máa kí yín káàbọ̀ sí Osun State High Court. Níbi tí ìgbẹ́jọ́ Timothy tó ti ń lọ lọ́wọ́ lórí ikú pupa pẹ̀lú àwọn afurasí méje ọ̀tọ̀ọ̀tọ̀ yóò ní. Osun State High Court. Below. Bẹ́ẹ̀ni, wọ́n ṣẹ̀kù wọn dé láti Ilesha ni. Wọ́n kọ́ wọn dé láti Ilesha. À ń dúró fún nínú àwọn tó jẹ́ obìnrin lára àwọn olùjẹ́jọ́ ọ̀hún. Ìní àwọn wọ́dà tẹ̀lé lọ bóyá kí wọ́n lọ ṣe yọ tí wọ́n bá ti kó wọn dé kí gbogbo wọn wọ́n máa bọ̀ wá sí ilé ẹjọ́ kọ́ máa wọnú kóòtù lókàn. Gbogbo àwọn wọ́dà ni wọ́n dúró gogogo láti jẹ́ pé àti àwọn ọlọ́pàá láti kó wọn wọlé. Bẹ́ẹ̀ni, bàbá ti dé. Bí wọ́n ṣe ń kó wọn bọ̀ nìyẹn, wọ́n ti ń kó wọn bàbá yìí láti wọ inú ilé ẹjọ́. Adedoyin náà ló wọ funfun tó dé fìlà sí.
Good food.